eyin ara ilu oyinbo e jo nitori olohun te ba ni binu e je kin fun yin ni update yi papa julo eyin obirin gege bi mo se ma tenu mo nkan kan sele ni online sin ti mo so view ti di to je wi pe victim ni yin lowo lowo emi oni so wi pe baba lawo nikan seri afa pastor babalawo awon isori meta ti mo so yi tan wa lori facebook tan sori facebook dile eyin ni target won mo tun pe wallahi mo tun follow nselere naija ni mo gbe o le ma ye yin eyin ni target won wallahi eyin ni client tan wa bon se ngba ori mole don so wi pe ori oke meje la won wa ta fa mi ani ohun o jeun latana ohun ta ojudu moju ni ohun se kiri kan moju ni ohun tin gba we lati bi kiri kan ti baba lawo mi na ni kiri kan ohun moruko ti kiri kan je nitori tiyin ni opolopo yin le ti wonu inbox won te wa solution kiri solution ti o sonu problem ten ni eyin le wa inquisitive ju and I don't know why boya tori pe ti jina sile ni o boya tori wi pe environment te wa awon challenges kon wa te man face ti o de kin si aye fun yin lati gba adura nigba to je wi pe ise bo oji oji mi lo nse o maybe tori pe wa home sick o ti je ke wa paranoid won ma ri yin mu o nwo mi bayi obirin ni okunrin ni e o mo ye to nso fun afa abi pastor abi baba lawo lo soosu tan ba ri kan si eleni won ni ko send owo kan peran kan je sara to ba se eleni ngba to ba tun fun any space osu ka bo osu meji won tun ri mi si e ala won lala kan ri e ko ma se kini kan ko ma se kini kan ko mowo kan be se sara ko mowo kan be peran ko mowo kan be gbebo kan mo elomi nitori pe ko ti ri we igbelugba to de mo wi pe bi taye se se ori kende o se ori iwe igbelu a rorun fun elomi laarin odun meji to ba wo ilu yan ri we igbelu elomi ogun odun o de se wa nbe ni olohun ni fi ni mona te elomi fi ma wole to fi ma se adura kọlọhun fi ohun mọna kọlọhun gbe ohun pàdé ẹni tó máa jẹ kó rọrùn fún àwọn ará abilẹ mọmọ fún lówó kan bá yín ṣẹbọ kan bá yín ṣàdúrà kan bá yín ṣe sàárà ẹ ti di ìjẹ fún wọn ẹyin obìnrin ogun kan má gbọkọ mi kan má gbọkọ mi ló bá yín dọdọ aláàfáà ló bá yín dọdọ online pastor online babaláwo orí facebook wọn ti gbowó gbowó lọwọ ẹ ọpọlọpọ yin n tan fi ranṣẹ si yin tan ni ke lo e ti fura yin fi owo yin gba iku lati nigeria won ti ship e si yin won ti deliver fun yin e ti fi enu ara yin je nkan to je wi pe ma yeun ni n ta ba wi fọgbọn lo gbọgbọn ni were were ni afi kan ma ti ibere lowo yin e gbọdọ ko le te ba ti kowo yen le e ni nisimi won ti program ajonu inu afefe sinu aye yin ke mo ti sun ni e la la buruku to ma deru ba yin won ku mo pe le sadura fun ra yin te fi ma pe won elomi obirin mi ti jogun fe nje mo pe awon obirin kan kan to dele rara rara ton ba kuro ni loyinbo kan to dele kan to ri family won ile alaafa na kokko ma lo sun ile pastor na ma kokko lo sun ton ma ni kan wa se abo ile babalawo na kokko ma lo sun won tin fi nkan mi won tin fi nkan ba obirin mi sun ti o mo be na ni eyin okunrin o elomi ile babalawo lo kokko ma ya si kawon ebi e to mo pode ile onisegun ile kina pe pastor afaike le kokko ma lo wa na fe se titu fun yin won ati kokko gba towo yin won ati gba itojoji owo te o ye ke fi je ile labo simi oko gbogbo to ye ke fi kole meji meta e ti ko falafa e lo wo ri ro mi kokoro alate
obinrin to ti London wa to lo shiti baba oni fa to ni online ifa school lo obi mo meta ko ni problem pelu oko ehun fun re so wipe oko wa responsible oni won so wipe iyawo ifa lo hun o de fi omo meta 18 years of marriage oni wa la oni nitori pe won so wipe won ati oko yen awon jo ni dale iyawo fa lo hun o de lo ko ti obirin okunrin kan ti o ti e wo ti rara to ti ni yawo le o lo shiti won fi nje won jo rebi won jo ri ara mo fe ko joko so o ti wa ninu ru su bayi en ti e mo na ma pe yin ni Nigeria emi ni mo gbe Nigeria mo nkan ti mo so won fi nje won fi yin sebe won fi yin sanwo school omo ni elomi nu yan tura moto fun afa afa yen lo ma program ogun sinu aye e afa yen na la tu gbalẹ awa fi moto dupe elomi ti kole afa pari ko ti rale lodo ti elomi o ti ran gbogbo omo pastor o ti ran won lo si school awon omo ti e ko kin rowo san fun won ni Nigeria elomi iya to jise jiya le lori ko to lo ilu oba won ti mu laje iyawo to ba gbawe to ba sadura ti won jo damu ko to kuro ni Nigeria to fi lo ilu oyinbo alaafa mi pastor mi onisegun mi won ti mu laje ko toju iyawo yen mo won a koko le eni to da to ma se e loju emi won le jina se wa ma sin won won a gba e wole o je wonu ile inu panpe to ba ti ko re si ko to di wipe he o ma ba re lebu ti ofo ko lo ro dada ko lo block number won scammer ni won emi olorun so fun mi wipe to ba ti ri won lori Facebook iro ni o le ni won afa ni mi tenu won dun ton wa eloquent lori Facebook iro ni won scammer ni won iwo ni won scammer ni won ba emi ni baba lawo gbogbo asiri aye nbe lawo mi iro ni won scammer ni won tori ti eyin diaspora ni awa ti Nigeria o fi be wo se wala tori ajo wan bi ni ojo ye wa bo se lo ni oni mo ni kin so fun eya mi o ni problem o iwo lo wa problem sinu aye o baba mi o ni problem iwo lo wa problem sinu aye o oko tan mu lota fun eyen ki so te o awon ti ri pe oko eyen fe obirin kan ni Nigeria awon na dale eru o ki so mo buruku o jo tete lo ro nkan ti mo so yi olorun a wa pelu e o ji masun mo ni kin so fun eni ti o ba soro obinu pe e boni ko ra good so ti ran ti target wa olorun a wa pelu e